Ojú wa yọnu sí pé àwọn aeroplane ní orí igbá rẹ̀. Tó bá jẹ́ pé aeroplane bẹ lórí igbá yín. Ni wọ́n ṣe sọ̀rọ̀ bàbá. Pẹ̀lú bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ bá mi àgbà lámúlùkù àgbà. Bàbá ní kẹ́ gbé kun. Nítorí pé bọ́ ṣe tó. Bọ́ ti tó. Wọ́n wá ní pé owó 5 million naira. Owó 5 million naira. Wọ́n fi lé sí. Ká fi lé sí. Owó afẹ́ rẹ̀. Owó epo. Owó epo 5 million naira. Bàbá àgbà àjàbí ọlọ́run. Kẹ́mi yóò gùn. Kẹ́jọ́ jọba pẹ́. Gbogbo tí bàbá sọ̀rọ̀ ló jẹ yìí o. Ebi ò pa wá o. Ebi ò pa wá. Ara ò ní wá. Ara ò ní wá. Báwa kí bàbá kú oríire. Gbogbo tí bàbá sọ̀rọ̀ ló jẹ yìí o. Gbogbo tí bàbá sọ̀rọ̀ ló ti ṣe. Gbogbo tí bàbá sọ̀rọ̀ ló ṣe yìí o. Gbogbo tí bàbá sọ̀rọ̀ ló ṣe yìí o. Ebi ò pa wá. Ara ò ní wá. Ẹ bá wa kí bàbá kú oríire. Ebi ò. Tí bàbá tọrọ ló ṣe yìí o. Ebi ò pa yín. Ara ò ní yín. Ẹ bá wa kí bàbá kú oríire. Gbogbo tí bàbá tọrọ ló ṣe yìí o. Ebi ò pa wá. Ara ò ní yín. Ẹ bá wa kí bàbá kú oríire. Bàbá Ìdírísù. Láti kí á mọ̀. Ọmọ balẹ̀ ẹ̀jẹ̀ lẹ́yìn. Ọlọ́wọ́ o. Balẹ̀ ẹ̀jẹ̀ lẹ́yìn ikú ẹ o. Lẹ́yìn ikú ẹ. Ọlọ́run máa dálé ẹ̀rù o. Lẹ́yìn ikú ẹ. Lẹ́yìn ikú ẹ. Ọlọ́run máa bàtọ́ mọ́ ẹ̀jẹ̀ lẹ́yìn ikú ẹ. Lẹ́yìn ikú ẹ. Ọlọ́run máa dálé ẹ̀rù o. Lẹ́yìn ikú ẹ. Lẹ́yìn ikú ẹ. Ọlọ́run máa palẹ̀ ẹ̀rù lẹ́yìn ikú ẹ. Ọmọ bàbá wa ní ìṣù ọlọ́run máa jẹ́ ó yàn. Yẹ̀kú lẹ́yìn ikú ẹ. Ọlọ́run máa jọ yànkú lẹ́yìn ikú bàbá ẹ. Ọlọ́jà ni wọ́n gùn. Ọ̀rọ̀ eléyìí. Kò ṣe é sàtọ́jọ́ kan. Àwọn ìjẹ́pọ̀ àdìgbò tíráfù lọ́wọ́ nù. Àdìgbò tíráfù lọ́wọ́ nìyẹn. Wọ́n sùn bí lẹ́nì. Wọ́n sùn bí lọ́la. Wọ́n sùn bí lọ́túnla. Kò ṣe é ṣe nìyẹn lẹ́nì. Àbí ká jẹ́ mú kékeré báyìí. Alábàádà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ jẹ́ àgbà. Alájọ́ máa ń ṣẹ̀dálẹ̀. Lórí kó máa rọ̀ dálẹ̀. Kẹ́mi yóò gùn. Ẹ kú tọ́jú àwọn àfáà. Téèyàn bá pẹ́ ń bí ẹ̀yìn. Ẹnìkan. Wọ́n ní àpẹẹrẹ pé kò tí ì máa ṣe ń tẹ̀lé. Àpẹẹrẹ pé kò tí ì máa ṣe ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Nígbà ló dé yẹn rí. Nígbà olóde yẹn rí. Àwọn ẹni tó bá ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. ẹ kàn sọ̀rọ̀ ẹ̀ díẹ̀. Ẹ kàn sọ̀rọ̀ ẹ̀ díẹ̀. Ìta àmọ́mọ́ nù. Ìta àmọ́mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ti ń bá bọ̀. Láti pìlẹ̀ wá. Ọlọ́njẹ́ ìbádọ́jú alẹ́. Ọlọ́njẹ́ ìbádọ́jú alẹ́. Wọ́n bèèrè lọ́wọ́ àfa àwọn níbo ni wọ́n wà. Wọ́n ní wọ́n wà nù tírénì. Tírénì báwo? Lẹ́yìn náà báwo ẹ̀ ní wọ́n mọ́tò wọ́n. Ó ní wọ́n mọ́tò bá wọ̀. Wọ́n ní mọ́tò ni wọ́n wà sẹ́kìtì. Mọ́tò tó dáa ni. Èwo ni wọ́n wọ̀? Mọ́tò tó dáa ni. Mọ́tò tó bá ti gbé yàrá nìkan. Mọ́tò tó dáa ni. Irú bàbá wo nìyí? Àwọn ọ̀nà mọ́tò tó dáa fún yín. Ọlọ́run tọ́jú yín o. Ọlọ́run fi ilẹ̀. Lílá bí kúrè. Sọ lábẹ́bẹ́. Nígbà tí mọ́tò yìí bó ti ń bọ̀ láti Amẹ́ríkà. Bí mọ́tò yìí ti ń bọ̀ láti Amẹ́ríkà ni. Wọ́n ti ń gbé bọ̀. Láti pọ́ọ̀tù ni wọ́n ti gbé bọ̀ báyìí. Olódà dúró. Mo ní níní kan gbé wa. Wọ́n níní kan gbé wa. Nítorí pé bàbá mi ni wọ́n fẹ́ kó fún wọn lóúnjẹ ọmọ. Nígbà tí mo ti wá sọ fún ọkọ mi. Nígbà tí wọ́n sọ fún bàbá wa. Gbogbo ìgbà tí n bá ní bá mi, ọkọ mi wọ́n ní mo jẹ́ kó máa ìwọ sì máa wà dáadáa. Ẹ máa wà dáadáa mẹ́. Ìjọ tó bá ti di wípé mò ń rí pé dáadáa ìwà rẹ̀ ò change. Ìwà yóò ṣe ń jí mbẹ́. Fọ́kọ rẹ̀ ò complain fún wa. Ẹ bá wa ní oúnjẹ ọmọ náà. Oúnjẹ ọmọ nìyí kò sí wàhálà gbà náà. Àwọn níbẹ̀ ẹ fẹ́ kó wà. Wọ́n fẹ́ kó wà. Kọ́kọ́ jẹ́ kí wà rẹ̀. Ẹ jẹ́ kí wà yín dá mẹ́. Jẹ́ kó máa ṣe dáadáa. Ẹ máa ṣe dáadáa lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe mò ń lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ tí ń ṣe wọ́n lọ́wọ́ sí. Tó bá ti tásìkò. Mo fẹ́ kó wá. Tọ́bẹ̀kẹ́ wá. Kò sí kankan tí mo fi ránṣẹ́ sí wọn. Kò sí kankan tí mo fi ránṣẹ́ sí wọn. Wọ́n kí ni wọ́n dùn. Lẹ́yìn kápọ̀ wọn kí ni wọ́n dùn. Láti wọ́n sọ fún àwọn ẹgbẹ́ tí bàbá náà tún wá yọnu sí pé àwọn aeroplane ní orí igbá rẹ̀. Tó bá jẹ́ pé aeroplane bẹ lórí igbá yín. Ni wọ́n ṣe sọ̀rọ̀ bàbá. Pẹ̀lú bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ bá mi àgbà lámúlùkù àgbà. Bàbá ní ká gbé kun. Nítorí pé bọ́ ṣe tó. Bọ́ ti tó. Wọ́n wá ní pé owó 5 million naira. Owó 5 million naira. Wọ́n fi lé sí. Ká fi lé sí. Ilé sí. Owó afẹ́ rẹ̀. Owó epo. Owó epo 5 million naira. Bàbá àgbà àjàbí ọlọ́run. Kẹ́mi yóò gùn. Kẹ́jọ́ jọba pẹ́. Ìtòyẹ káwá kanu ọjọ́ méjì mẹ́ta. Ìtòyẹ káwá kanu ọjọ́ méjì mẹ́ta ni. Nítorí wípé iṣẹ́ tiwọn náà. Iṣẹ́ tiwọn náà ni wọ́n ṣe. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jù yìí lọ. Ẹ má ṣe.
Anokura. Kí wà lọ sí àlọ kí àlọ mo ti. ìsinmi ó dákun máa padà ṣàánú mi má kọ́ mi kalẹ̀ ṣì kẹ́mi jẹ́ òrọ̀ tó rè.